Ìṣẹ̀ṣe òní fi bí sílẹ̀ fún yíyá jẹ láyé. Ìṣẹ̀ṣe òní fi wá sílẹ̀ fún yíyá jẹ láyé. Síbàdàn padà kì í ṣe. Ojoojúmọ́ ní ìṣẹ̀ṣe gbòdì lọ́wọ́ mi. Ìṣẹ̀ṣe òní fi wá sílẹ̀ ẹ̀sìn bàbá yìí. Ìṣẹ̀ṣe òní fi wá sílẹ̀ ẹ̀sìn láyé. Ìṣẹ̀ṣe òní fi wá sílẹ̀ ẹ̀sìn láyé. Ojoojúmọ́ ni ó ń ròyìn lọ́ọ̀dù. Ìṣẹ̀ṣe àwọn olóòfò sí ìlànà. Ìmáàmù kò kí ẹ̀ ń dáadáa. Mo forí balẹ̀ máa dùn lọ. Ààrẹ ìlú ìyàwó ara wọn. Aláàbá máa forí balẹ̀ lójú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe òní ni wọ́n sílẹ̀. Onídàájọ́ kò ní dàrú ohun yóò dé á. Ẹ̀jọ̀
ẹ̀jọ̀ ó láti fẹ́ ṣe é bọ̀ láti fẹ́ gba ara lásìkò ọ̀nà ìgbésà ṣé kí ni ilé ìfowópamọ́ ní ẹ̀yìn máa ń tábí wọn. jíbá yìí. nítorí bí tàbá mójú ọ̀rọ̀ síjọ́ mi. bàbá fi ọjọ́ ọ̀rọ̀ sígbà mi o. ọ̀rọ̀ kò tá a lè sọ. ọ̀la ìyá mi sọ tí ọmọ ẹni ó ká kú dáadáa. ọ̀rọ̀ kò tá a lè sọ. ọ̀rọ̀ sì pọ̀ dáadáa. àwọn olóyún lóde. a máa fi mọ báyìí. a máa fi máa. nítorí tòbí ìta tó fẹ́ lọ. ọlọ́run má pàtó ọlọ́run má pàtó ọlọ́run má pàtó ọlọ́run ní kíkẹ́ fi gbójú báyìí lọ. sọ̀rọ̀ anáwó dídá àwọn ìdílé ká ara yà sí fún ọ̀sọ̀rọ̀ aláwọ̀ sí alhamdulilayi. Kọ́dún yàrá ìfẹ́ ẹ̀sìn yìí inú ẹ̀ka BBC tí kò bá jẹ́ bẹ́ẹ̀ bàbá mi ò ní wà nínú ẹ̀sìn yẹn kó tó kú àdúgbò tó ṣì wà nísìnyí. Ìdí nìyẹn tí ẹjọ́ ẹ wá jẹ́kẹ́dá kó sí méjì the noise is too much please. Tí ẹ bá wá inú pé most of liberty àwọn ọmọ ń gbé ẹ̀sìn yẹn ga. Ní ìbọ̀bí 10 years ago, olójú oníṣẹ̀ṣẹ̀ tó lè jáde lórí social media, oníṣẹ̀ṣẹ̀ rí. Ẹ̀yin bàbá mi, I'm one of those people tó kọ́kọ́ gbé ìṣẹ̀ṣẹ̀ jáde lórí social media. But yes, mo ń ṣe ìṣẹ̀ṣẹ̀. I'm proud of it. The more the best ṣe bọ́ síta, àwọn èèyàn wá ń join, wọ́n wá ń bọ́ síta. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ wá jáde abíwá sínú ẹ̀ ní ìyá mi kìíní kan ní bàbá mi kìíní kan ní wọ́n lè bí ẹ sínú ọ̀ṣà kó má mọ Yorùbá lọ bí ẹ sínú ẹ̀. Wọ́n jẹ́ ẹni tó dé ọmọ ọ̀ṣà tó jẹ́ pé ìwọ fún ara ẹ̀ lọ́ra rí ọ̀ṣà fún kó mọ iye ẹ̀jọ̀ ẹ lọ. Ìyẹn máa ń ṣẹlẹ̀ dáadáa. Ìmọ̀ tí mo kọ̀rọ̀ wá ni wípé ẹ jẹ́ kí a lo ìfẹ́ nínú ìṣẹ̀ṣe. Tí èèyàn kan bá ti sọ wípé ìṣẹ̀ṣe nìyí mo gbà á mo kọ́lé ẹ jẹ́ ká gbárùkù tì í ká jọ kọ́lé. Mo tún wá rọ gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa gbogbo ẹ̀yin ìyá ọ̀ṣà ẹ̀yin bàbá ọ̀ṣà mo rọ̀ wá. Ẹ̀wọ́n ní ọ̀ṣà tá a bá fi ọmọdé mojú ẹ̀ ó máa ń parun ni. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ bá bí ní ìsìn agbọ́dọ̀ jẹ́ kó mọ ojú ọ̀ṣà kí ni ìbọn báyìí